nínú tí mo kórìíra jù ní kéèyàn máa fẹnu bà ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ mi nígbà tá a fi jọ kú láyé ṣé owó ẹ̀rún táwọn Afghanistan tí wọ́n kó jọ láàrin ara wọn nílùú wọn lọ́wọ́ ń pé owó tí wọ́n dájọ́ ń Kaaba rè Kaaba wàláhì làzìm ẹnìkan ti kọ ṣẹ́ẹ̀kì $1 million lójú mi tó dẹ̀ fún ọ̀kan nínú àwọn ọlọ́pàá wípé òun donate ẹ̀ fún Kaaba ó láwọn òkè ń gbarú ẹ̀ nígbà tí wàhálà rẹ̀ pọ̀ wọ́n padà direct ẹ̀ sí Ministry of Hajj nínú tí mo kórìíra jù ní kéèyàn máa fẹnu bà ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ mi nígbà tá a fi jọ kú láyé mùsùlùmí ò lè tán ẹlẹ́sìn Christianity ò lè tán oníṣẹ̀ṣe ò lè tán bọ́lọ̀ ń bá kápá ni ó lè ṣe gbogbo wa kájẹ́ yọ̀kan èmi ò ṣe máa bú Christian máa ṣe máa bú oníṣẹ̀ṣe bó ṣe wu Ọlọ́run rẹ̀ ńlọ́dàrún Ọlọ́run ni ó dájọ́ lórí ẹ̀ kì í ṣe tèmi àwọn tí wọ́n ń bẹ̀rù mọ́ yín lára tí wọ́n ń wò pé àwọn bàbá wọn yìí wọ́n níyì àwọn eléyìí lágbára ẹ jáde ẹ yẹ̀yẹ́ gbogbo wọn Ìmámù Ọ̀fà ọba lọ Akeugbagold ẹ yẹ̀yẹ́ bàbá Mùdínì Bello ẹ yẹ̀yẹ́ bàbá Mùdírù ẹ yẹ̀yẹ́ gbogbo àwọn tó lóko ńláńlá bàbá Kamaludin Al-Adabi ẹ̀ta sí bàbá Sheikh Adam Abdullahi ẹ̀wí ń pa ẹ̀ hábà Ọlọ́run ọ̀dà ayé nítorí ẹnìkan gbogbo àwọn tí wọ́n ń bẹ̀rù mọ́ yín lára gbogbo wọn lẹ ti faṣọ wọn ya kí ni bẹ lára tí yín táyé ọbẹ̀rù ẹ ní nǹkan táyé lè bẹ̀rù. Kaaba lọ òde Kaaba sórí tán gbé agolo fi sẹ̀bílì láìlẹ̀ ni ta ní gbà níbo ni ẹ gbé sí ta ní juwó bẹ̀ ta ló ń tọ̀hún èló ló ń kó bọ̀ tó ní bá ń tójú ọlọ́mbẹ̀. Islam ò kì í ṣẹ̀sìn olùsí àwọn àgíríkì àfáà tí wọ́n dáyé ní sọ Islam dẹ̀sìn ẹ̀sìn fìtínà ẹ̀sìn àlàáfíà ní Islam. Ẹrú Ọlọ́run kan ó tẹ̀lé mi lọ Hajj lọ́dún kan ó wá ń sọ fún mi ó ní Sheikh I have one regret ọ̀kan nú ọmọ alágbára ayé ni o mo ní what's your regret my brother only my regret is that ever since I was born why is it that I've not been here? This is where love is reign. If love is religion, if love is God, this is the only place in the world where love is reign. I've traveled to every corner of the world. Nowhere can be compared to this very place. Ó wá ní tóun àfi kú lọ́dọọdún òun gbọ́dọ̀ máa wá bí. Mo wá ń sọ fún mo ní lẹ́dùrú fìtínà tó farakó yìí. Ó rí pé ó ti fẹsẹ̀ ẹ̀sẹ̀ ṣe ni. Ó ní my brother, that's the joy of the system. It's one of the things I enjoy most in this pilgrimage. Àwa Mùsùlùmí ayé ọ̀rọ̀ Hajj mà ní ta lẹ́lẹ́nu rírùn tí ń fẹnu ẹ̀gán ká Hajj. Kọ́ lọ mú 5% Hajj wá nínú ẹ̀sìn tiẹ̀. Just 5%, mi sọ̀rọ̀ 20%. Tí ó bá sí àwọn ọmọ Mùsùlùmí aláṣejù tí wọ́n ń bú ẹ̀sìn ẹlẹ́sìn tí wọ́n ń ya lọ lu ẹ̀sìn ẹlẹ́sìn tí Islam dẹ̀ ti wọ́n nu wọn pé ẹ má ṣe irú ẹ̀. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ Hajj ní nǹkan ẹyọ kan tó o bá kọ́lé láyé tó o bá kú ò ní gbé lọ mọ́tò tó o ní wàá filẹ̀ sáyé ni Hajj jẹ́ kan nínú nǹkan tó o lè fowó rà tó o mú wọ sàárè tó o tún mú déwájú ọlọ. O lè kọ́lé fún èèyàn kí náà ó jò o lè ra mọ́tò fún èèyàn kó lè ó gbé lọ kò pọ́sibù kéèyàn ni wọ́n mọ̀ jẹ́ Hajj òun gbé lọ ayé ọ̀sọ́ pé ẹ gbé lọ àrò wọn lọ yẹ ọpọlọ ẹ̀ wò. Gbogbo àwọn tí wọ́n rìnrìn àjò láyé I have an uncle who travel throughout the world. Nígbà tágbàdé tí wọ́n bá ń bi léèrè kó sọ experience ayé ẹ̀ tó bá rìnrìn tó bá lọ Hajj rí tó bá travel lọ Russia lọ America lọ every part of the world tẹ́ bá ní kó sọ̀tàn ayé ẹ̀ eléyìí tí ó kọ́kọ́ mẹ́nu bà ìrìn àjò Hajj kò tó bẹ́ẹ̀ kó kọ́kọ́ sọ mí ìyẹn gangan kódà bí ò jẹ́ mùsùlùmí mọ́ ìyẹn ni ó kọ́kọ́ mention torí yẹn ni ìrìn àjò tí ọ̀dọ̀ ìrìn àjò kankan láyé. Ọba mi fẹ́ fún wa ládé ẹjẹ́ ń fi wé lápèjúwe bí ìgbà tíjọba Nàìjíríà fẹ́ fún yàn ní wọ́n fẹ́ fún àwọn kọ̀ọ̀kan ní ọ̀nà. President Tinubu ó fẹ́ fún wọn ní award GFR CFO àbí kí náà ti ń pè lóríṣiríṣi OON is strictly by invitation anyone bá invite ò lè dé Eagle Square. Bẹ́ẹ̀ náà ni Hajj jẹ́ strictly by invitation tọ́lọ́n fẹ́ fún wa ládé ni adé ni Hajj adé tí ò ṣeé fojú rí àfi tó bá jẹ́ pé níjọ́ tí bàbá ń bá yẹ ẹ ló pọ̀ ó gbọ́
tí nǹkan kan dún kọ́ tó wá ní ó ti doyún ilé òfìrí adé Hajj lórí ẹni tó lọ. Is a spiritual crime kọjọ adé kankan. Nínú tí mo kórìíra jù ní kéèyàn máa fẹnu bà ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ mi nígbà táfijọ́ kú láyé mùsùlùmí ò lè tán ẹlẹ́sìn kìrìsìtẹ́nìtì ò lè tán oníṣẹ̀ṣe ò lè tán bọ́lọ̀ ń bá kápá ni ó lè ṣe gbogbo wa kájẹ́ yọ̀kan èmi ò ṣe máa bú kìrìsìtẹ́nì máa ṣe máa bú oníṣẹ̀ṣe bó ṣe wu ọlọ́run rẹ̀ ńlọ́dàrún ọlọ́run ni ó dájọ́ lórí ẹ̀ kìí ṣe tèmi. Àmọ́ kẹ́lòmíì náà kó wá torí pé wọ́n bú ẹ̀sìn wa ni àwa náà ò ní gbà níbo síbo. Gbogbo àwọn tí wọ́n bú ẹ̀sìn ilẹ̀ ti búráǹdì gbogbo àwọn bàbá tí wọ́n lóko nínú Islam lẹ ti tún yẹ̀yẹ́ yìí tí ò bá sí mítìn tá a ṣe tá a kọ́ṣán gbogbo àwọn ọ̀dọ́ pé ẹ má bú olórí oníṣẹ̀ṣe kankan táwọn bá ń hùwà bí wọ́n ṣe kọ́ ẹ̀yin ẹ̀ hùwà ẹ̀sìn àwọn tí ò hùwà Islam náà bẹ́ẹ̀ náà àwọn ọmọ mùsùlùmí. Wọ́n gbọ́ kọ bàbá kan jáde bàbá yẹn ní ìgan nínú oníṣẹ̀ṣe wọ́n lórí ẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ mo ní tẹ́ bá bẹ̀rẹ̀ mi gan ní kò gbẹ̀yìn dé kóòtù ẹ hùwà Islam ọ̀fẹ́ rẹ̀ jàná alákìísà tó ń jó lóru ilẹ̀ fẹ́ mọ́ná is a matter of time. Ẹja fún wọn lọ́dún 10 lẹ́yìn ọdún 10 tí wọ́n bá tún wá rú àwọn àgbà pé ọkùnrin ni tá a bá respect ẹ̀sìn kan káà náà máa respect ẹ̀sìn wa. Èmi ọba ẹlẹ́sìn kankan sọ̀tá gbogbo wọn èèyàn mi ni wọ́n. Wọ́n gbàlejò bàbá takú ti Jésù ní last week bàbá dáadáa ẹ̀sìn Christianity wọn ó dẹ̀ máa wùyàn. Àjọ fìfẹ́ bára wa lò èmi sọ nípa ẹ̀sìn wọn àwọn sọ nípa ẹ̀sìn mi àjọ dìmọ́ra wa inú wa jọ dùn lórí pé bó làlàáfíà ó ṣe jọba nílẹ̀ Yorùbá táwọn ọmọ kéékèèké tí wọ́n wá tí wọ́n jẹ tí wọ́n mu tí wọ́n gbà pé kò sí tẹnu àwọn ọgbà láti sọ yìí wàláhì nítorí tí wọ́n jẹ tí wọ́n mu ní fún ọmọ balẹ̀ Yorùbá jẹ. Mùsùlùmí inú wọn ètí ń kọ́lé tí ra mọ́tò ètí ń bẹ nínú ẹ̀wọ̀n ẹlẹ́sìn ìbílẹ̀ òun náà ẹ̀rí báwọ̀ rẹ̀ ti ń yípo ètí ń bẹ nínú àwọn ẹlẹ́sìn Christianity ẹ̀rí báwọ̀ náà ti ń change kò sí nǹkan kan poverty ló fa òṣì ní. Tẹ́ bá rí yẹn kan tí bá ń bú ẹ̀sìn ẹlẹ́sìn ẹ lọ wádìí ẹ̀ iṣẹ́ wo ló ní tí ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ní iṣẹ́ kankan tó tangible lọ́wọ́. Wọ́n fẹ́ ti kán bà orúkọ àwọn èèyàn kan jẹ́ kán fi raise owó tán bá wá raise owó tán káwọn náà sọ̀rọ̀ àwọn di nǹkan khalif too rough sẹ́ni tó yàtọ̀ káyé ó lè mọ̀ pé ó bẹ ni àwọn èèyàn ti lo jókà yẹn ti pẹ́ Salman Rushdie lò ó kí ló dé tí Islam wò ṣebí Amẹ́ríkà ló gbà sọ́dọ̀ lẹ́nu ó dẹ̀ méjì tán mùsùlùmí ti attempt àti pa tí wọn ò rí pátá Amẹ́ríkà protect Amẹ́ríkà ló gbà sọ́dọ̀ tèmi tó ń tí bó ṣe wà ní Amẹ́ríkà àti ìwé tó kọ yẹn nínú ìwé tó tàjù láyé ní ìwé Salman Rushdie kí ló dé tí Islam wò kí ló dé tí Islam tó ń pọ̀ sí àwọn tí a jẹ́ torí ẹ̀ pé ju orí Wọlé Ṣóyínká lọ ní o àwọn tí a gba World Nobel Prize orí ẹ̀ pé burúkú kò sí ìwé tó kọ tí ò ní value bó ṣe kọ̀wé yẹn tó Islam Sheikh ìdò ní àárọ̀ yìí lọ sí Amẹ́ríkà nínú ìlú tí mùsùlùmí tó pọ̀ sílé ní Amẹ́ríkà wà poverty lọ fatilẹ̀ Yorùbá yẹ bí ń pa wọ́n ni wàláhì kò sí nǹkan méjì pé bí ń pa wọ́n ni bó làwọn ẹlẹ́sìn mi ò ṣe ní mọ yẹ̀yẹ́ Islam ẹ̀yin mùsùlùmí tó jẹ́ pé gbogbo nǹkan gíragíra ìjà ní ogun ní ìjà ní Ọlọ́run ti kọ́ yín lẹ́kọ̀ọ́ pé ẹ fọpọlọjà ẹ tẹ̀lé bó lẹ́sẹ̀ fẹ́ win internal wrangling bẹ ẹ ti weaken ara yín sínú ẹ tún bára àtàjà ẹ ń jùkọ́ lọ níṣẹ̀ṣe ẹ ń jùkọ́ lọ ẹlẹ́sìn Christianity àwọn gọdẹ yín wọ́n ń wò at the same time àwọn tí wọ́n ń bẹ̀rù mọ́ yín lára tí wọ́n ń wò pé àwọn bàbá wọn yìí wọ́n níyì àwọn eléyìí lágbára ẹ jáde ẹ yẹ̀yẹ́ gbogbo wọn Ìmáàmù Ọ̀fà ọba lọ Akeugbagold ẹ yẹ̀yẹ́ bàbá Mùdínì Bello ẹ yẹ̀yẹ́ bàbá Mùdírù ẹ yẹ̀yẹ́ gbogbo àwọn tó lóko ńláńlá bàbá Kamaludin Al-Adabi ẹ ta sí bàbá Sheikh Adam Abdullahi ẹ wí ń pa ẹ hábà Ọlọ́run ọ̀dà ayé nítorí ẹnìkan gbogbo àwọn tí wọ́n ń bẹ̀rù mọ́ yín lára gbogbo wọn lẹ ti faṣọ wọn ya kí ni bẹ lára tí yín táyọ bẹ̀rù ẹ ní nǹkan táyé lè bẹ̀rù àwọn tó ń bẹ̀rù mọ́ yín lára lẹ ti ya sọmọ lára yìí ẹ sọ wọn sí o àwọn tí bí wá wo ọ̀rọ̀ yẹn wá dàbí òwe ilẹ̀ Yorùbá tí wọ́n sọ pé ìyá fokùn wálẹ̀ o àlìjànjàn kì í jan nínú ìtàn àlọ́ ilẹ̀ Yorùbá
gbogbo ẹranko ní á decide pé ẹjẹ́ apá gbogbo àwọn àgbàlagbà tí ń bẹ láàrin wa wọn ni wọn ò járí mú mi ìjàpá wa dọ́gbọ́n ọwọ́ á gbé màmá tiẹ̀ ó gbé lọ sókè sánmà ó ń kálukú ti pa òbí ẹ̀ tán bọ́rọ̀ bá ti wá yíwọ́ tí wọn ò mọ ibi tí wọn ò gbé gbà wọn wà níta ni ó fún wa lọ́gbọ́n o yóò ní ẹ̀jẹ̀ ó dọ̀la lòun ọba gòkè lọ bá òbí tiẹ̀ níbi tó ti ń fún lóúnjẹ màmá nǹkan báyìí lórí júbò lẹ́sẹ̀ ṣe wọn bá fún nímọ̀ràn yóò bá sọ fún gbogbo wọn bá ní orí tiẹ̀ ṣe wá pé tó báyìí ọ̀ntí níjọ́ kan tí wọ́n wá bí pé orí rẹ̀ ò pé tó báyìí ìjà mà sí rí ẹwà rẹ̀ ó wá ní kán ṣàdéhùn pé wọn ní pàyà òun wọn wá ṣàdéhùn fún un ó nígbà gbogbo yín pàyà yín tẹ́ ẹ pa bàbá yín òun ọ̀pá tòun o òun gbé tòun pamọ́ ni ẹlẹ́sìn Christianity gbòbí tiẹ̀ pamọ́ oníṣẹ̀ṣe gbòbí tiẹ̀ pamọ́ ẹ̀yin mú pọ́npọ́ gbogbo bí yín lẹ́nu mú pọ́npọ́ lórí ẹ wá ní wọn ní yẹ̀yẹ́ Islam. Àdìsí Ànábì sọ wípé látẹ̀sùbù lé amúwàtà ẹ má bú àwọn òkú ẹ fún wọn lẹ̀ ní ọba ti kú ó ti bá tiẹ̀ lọ fa iná qad afdaw ila ma qaddamu. àwọn tí lọ pàdé tí wọ́n ṣe níwájú Ọlọ́run Ànábì ni ẹ má ṣe bú òkú kódà àwọn tí wọ́n hànà ọmọ yín lára ẹ tó bú wọn nínú àwọn òkú tó ti lọ Sheikh Adam Abdallah Al-Alori aṣọ dàbọ̀ra Islam ni nínú ẹni táwọn Haúsá ń respect nínú àfàlẹ́ Yorùbá tí wọ́n ń kọmi inú ẹ̀ tẹ́rù ẹ̀ ń bà wọ́n nígbà tó wà láyé gbogbo tíra tó jẹ́ tíra àpọ́nlé ẹ̀ fẹ́nu fàyà sẹ́yìn náà dáa ni ta ló dáa tán nínú yín gbogbo àwọn bàbá nítorí pé ẹ ságbàgbọ́ wípé gbogbo wa la gbọ́dọ̀ di bákan náà látẹ́kàbú náà tọ́ba kan náà tọ́ba fẹ́ẹ̀tì wa ò lè rí bákan náà ìgbàgbọ́ wa ò lè rí bákan náà ìwọ máa ní máa nìjẹ́ mi lọ èmi náà ò ní jẹ́ nìkan lọ n ti ń jẹ́ Islam nù ṣé gbogbo ẹni tó bá nàbì wọlé ní amòlè fati lọ́jọ́ tá nàbì wọ Mẹ́kà ibẹ̀ nù wọn tó jẹ́ pé dọ̀n ló di mùsùlùmí níbo ní ìmánì rẹ̀ ti wá gbókan tó fi tẹ̀lé ànábì tán sì jẹ́ owó kára ọgbà Islam láàárọ̀ ọjọ́ gangan níbo ní Islam ẹ̀ ti wá gbókan gbogbo àwọn bàbá yín ẹ̀yẹ̀yẹ́ wọn.